Nǹkan ńlá ni láti rí èèyàn bíi ẹnjìníà Atinúkẹ́ Olabi ní ìfàgbọ̀ ìjàlè. Oríire ńlá ni. Ẹ bá fún ọ látẹ̀wọ́. Ẹ̀jẹ̀ má bínú, ẹ bá fún ọ látẹ̀wọ́ lẹ́ẹ̀kan. Ní ìfàgbọ̀ ìjàlè yìí, a ní lọ́kìdọ̀ ni o, torí irú nǹkan tó ṣẹlẹ̀ kò bẹ́ẹ̀ wọ́pọ̀ ní ọ̀dà local government. Wọ́n sì nínú ìjọba wọ́n ṣe ìmọ̀ribiribi báyìí, ọlọ́run máa túbọ̀ kún wọn lọ́sọ̀kẹ́, ọlọ́run máa wà pẹ̀lú wọn. Tírú àwọn èèyàn báyìí rẹ jìnnà Tinúkẹ́ Olabi wà ní òṣèlú, ẹ máa gbádùn wọn gan ni o. Àá dẹ̀ fàsìkò yìí sọ fún ẹ pé kọ́ máa bọ̀ ní òṣèlú. Àá fàsìkò yìí sọ pé kẹ́ máa bọ̀ ní òṣèlú.